kí mo tiẹ̀ ń ṣe wàhálà fúnko lórí ẹ̀yìn ohun ọ̀gbìn wọ̀nyí. Igi ọsàn, igi kòkó, igi ọ̀gẹ̀dẹ̀, igi ẹ̀gẹ́, pẹ̀lú gbogbo wàhálà mi. Lọ́sàn-án lóru mi ò sùn. Ìjọ́ tó yẹ kí n jẹ mi ò jẹ. Ìgbà tó yẹ kí n tètè délé mi ò tètè délé. Torí ẹ̀yin igi wọ̀nyí tí ẹ wà nínú ọgbà. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ so èso yìí. Ṣé irú èso tó yẹ ká ẹ so lẹ́sọ yìí? Kò sí wàhálà. Mo ti máa tí màá ṣe fún yín o. Torí wọ́n ń bú mi lálásọ kan. Wọ́n ní aṣọ mi ò ju méjì àgbẹ̀lọ́ba. Tẹ́lẹ̀ òbí bá fẹ́ fi mi ṣẹ̀yẹ̀ wọ́n á ní àròkọ bá dúdé o. Wọ́n wá tún yín mú sí mi lẹ́yìn. Mo ń rí wọn. Lónìí gan báyìí ni màá gé gbogbo yín dànù. Gbogbo yín pátá ni màá gé. Tí ẹ̀ sí nǹkan kan, màá gé yín dànù. Àgbẹ̀lọ́ba. Tẹ̀lẹ́ o. Bàbá amòye. Àgbẹ̀lọ́ba. Àgbẹ̀lọ́ba. Ẹ fún mi ní ìṣẹ́jú kan. Mo fẹ́ sáré sí mo fẹ́ sí. Má ṣe torí ẹ̀ náà ló jẹ́ kí n wá. Àgbẹ̀lọ́ba ẹ̀gbọ́n wa yìí. Àgbẹ̀lọ́ba. Mo rí gbìyànjú ẹ̀ ní àkókò òtútù, àkókò ọyẹ́, pàápàá àsìkò oòrùn, àsìkò ọ̀dá, pẹ̀lú ọ̀gìnìntìn. Báwo èèyàn ṣe ń sọ̀rọ̀ sí ọ, tọpẹ́ àgùntàn rẹ ò pàṣọ ìṣídà. Gbogbo bó o ṣe jẹ gbèsè. Lérò gbà bó di òpin ọdún. Àwọn igi wọ̀nyí á sèso rere fún ọ. Yóò padà di ògo fún ọ. Ẹ̀sìn rẹ yóò sì padà di ògo. Àgbẹ̀lọ́ba. Ṣùgbọ́n àwọn èso wọn kọ̀ wọn ò sèso rere. Ó mà ṣe. Bẹ́ẹ̀ ni yóò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo wá bẹ̀ ọ́, mo fẹ́ kó mọ̀ pé láàrin ọdún, oṣù 12 ni. Ọdún ti parí tán. Àgbẹ̀lọ́ba tó gbọ́kànlá la wà yìí. Yọ̀ǹda oṣù kan yìí fún mi. Ṣé ìgbà wọn bá fọdún mẹ́ta pilẹ̀ wèrè ìgbà wọn náà fẹ́ bu gígẹ? Bàbá ẹja kí ọkiri burúkú ìdánù. Má bínú Àgbẹ̀lọ́ba. Mo nígbàgbọ́ pé bó o bá yọ̀ǹda oṣù kan yìí, wọ́n máa sèso rere fún ọ. Tó bá wá di oṣù kan tó wọn bá ti wá sèso rere, wá gé gbogbo wọn tí gbogbo kó o sì wọ́ wọn sínú iná. Ọ̀rọ̀ àgbà ni màá tẹ̀ lọ́rọ̀ àgbà, màá tẹ̀ lọ́rọ̀ ọgbọ́n, màá tẹ̀ lọ́rọ̀ òye nítorí pé ọgbọ́n ju agbára lọ. Kò sí wàhálà, màá fún wọn ní ààyè gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Wá máa lọ lé. Bàbá amòye, ẹ̀yin ẹ máa lọ, mo sì ní nǹkan kékeré kan tí mo sì fẹ́ ṣe. Ó yé mi náà. Mo rí pé bí n bá fi ọ́ sílẹ̀ níbí, ó ṣeé ṣe kó o tún padà bẹ́ wọn. Ṣùgbọ́n ìwọ máa lọ, èmi ó máa tẹ̀lé ọ. Máa wá rílé. Bẹ́ẹ̀ni. Kí máa lọ ilé? Bẹ́ẹ̀ni. Àgbẹ̀lọ́ba. Pẹ̀lẹ́. Mo ti gbọ́. Pẹ̀lẹ́. Mo ti gbọ́. Mo ti gbọ́. Àgbẹ̀lọ́ba. Pẹ̀lẹ́ o. Mo ti gbọ́. Mo ti gbọ́. Ó mà ṣe o. Ẹ̀yin igi wọ̀nyí, lóòótọ́, ẹ sì ń fi àkókò Àgbẹ̀lọ́ba ṣòfò. Wò mí ìránṣẹ́, ìwọ là ń bá sọ̀rọ̀. Jẹ́ kí iyì rẹ ṣí níbi tó wà. Ó rí wípé Àgbẹ̀lọ́ba ti ń pa omijé ọkàn. Ọkàn rẹ̀ sì ti bàjẹ́, ó ti pinnu láti gé àwọn igi kúrò. Àgbẹ̀lọ́ba tá à ń sọ ń pa rẹ̀. Ó ní ọ̀gá ògo tó dá ọ. Igi wo làgbẹ̀lọ́ba ní kò sèso rere fún ọ? Ó ní igi ọsàn, igi ẹ̀gẹ́, àgbálùmọ́, igi ọ̀gẹ̀dẹ̀, wọn ò sèso rere. Ìwọ ni igi tá à ń sọ yìí. Rántí pé ọ̀gá ògo dá ọ láti gba ìwé rẹ̀. Ó rí ẹ ó dàgbà, ó kàwé, ó kọ́ṣẹ́ ó yanjú. Ó lè lóyìnbó kọ́lé olùmọ́tò, ó bímọ oríṣiríṣi. Ṣùgbọ́n lójoojúmọ́ ayé rẹ̀, owó ló ń fi àkókò rẹ̀ lé kiri. Rántí o, wípé a kọ nínú ọ̀rọ̀ náà wípé gbogbo igi tí ò bá ti sèso rere, a ó gé wọn lulẹ̀. Iṣẹ́ wo ló ṣe fún ọ̀gá ògo? Bàbá amòye tó wá ń bẹ̀bẹ̀ fún ọ, ó ní ẹjọ́ ọdún àgùntàn, eléyìí tó ń ké fún ẹ̀bẹ̀ rẹ lórí igi àgbélébùú, tó sọ pé bàbá dáríjì wọn, torí pé wọn ò mọ ohun tó ń ṣe. Ṣùgbọ́n o, olùkóòkúwadà gba Jésù lólúwa àti olùgbàlà. Mo fẹ́ kó wúlò fún ọ̀gá ògo, nítorí ọ̀gá ògo ti ń bínú, ó sì ti pinnu láti gé ọ kúrò. Ọ̀la lè pẹ́ jù. Shalom.